Olùbàdàn tuntun Kade ó pẹ́ lórí ọba o. Nínú ìwé ìtàn títí ayé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí ó máa wà nítorí ọjọ́ náà ni wọ́n f'Olúbàdàn tuntun ọba Mohood Ọlálékan Ìṣọ̀lá Balógun jẹ. Kò pọ̀nú ẹni tí gbadé tí gbogbo ìlú péjú. Ohun tó jẹ́ kí gbadé Olúbàdàn pinmirin nìyẹn, látòrí ààrẹ títí dọ́dọ̀ àwọn olórí ọba ilẹ̀ Yorùbá, Aláàfin, Ọọ̀ni, Ààrẹ Ọ̀nà Kakanfò pẹ̀lú Sultan láti Sokoto àtọba ìlú Kánò. Lẹ́yìn náà ló sì kan lórí orílẹ̀-èdè wa káfàtà, ẹni tígbákejì ẹ̀ wá ṣojú fún. Bérò ti pọ̀ tó lọ́jọ́ náà tó jẹ́ bábẹ́rẹ́ bọ́ sílẹ̀ pàápàá kò sẹ́ni tí ó rí i mú. Síbẹ̀ kò síjà, kò síta, ohun gbogbo lọ wọ́ọ́rọ́ pẹ̀lú ìjọnilójú. Ohun tó fèyí kò ju bẹ́tò oyè àtọba jíjẹ ìlú Ìbàdàn ti rí lọ. Ètò tó yẹ kí gbogbo ayé wá kọ́ lára ẹ̀ lètò ọba jíjẹ ńlẹ̀ Ìbàdàn. Ètò táwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà pàápàá lè kọ́ ń bẹ̀ dáadáa ni. Bílẹ̀ Ìbàdàn ti tóbi tó yìí, bó bá ṣe ń lù míì ni kò tí ì sẹ́ni tí ó dábọ̀ ọba jíjẹ. Ìdí ni pé ẹjọ́ oríṣiríṣi ó ti wà ń kóòtù báyìí, ìjọ oríṣiríṣi ó sì ti bẹ̀rẹ̀ ń dìlé sí ìdílé. Irú àwọn ọ̀jà bí àsì máa le débi tí yóò la ẹ̀mí lọ. Nígbà míì ọba kan ò ní jẹ irú àwọn ìlú náà báyìí títí bí ọdún mẹ́ta. Ìgbà míì sì wà tí wọ́n ò fọba míì jẹ́ kí ilé ẹjọ́ tó yọ ọ́ dànù. Ṣùgbọ́n tí Ìbàdàn ò rí bẹ́ẹ̀, wọ́ọ́rọ́ ni wọ́n ń jọba wọn. Ohun tó tún wá móyè ọba Ìbàdàn jáwòkọ́ṣe rere ni pé ẹnìkan kì í gbọ́rọ̀ tí ò dáa lẹ́nu ọba Ìbàdàn. Bẹ́ẹ̀ ni wọn kì í bá wà pálapàla, ìwà tí ò bá tọba mu lọ́wọ́ wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹni yòówù tí wọ́n bá ti gbádé ọba ìlú Ìbàdàn lé lórí dẹni ọ̀wọ̀. Ipò ọ̀wọ̀ bẹ́ẹ̀ ni ó sì wà títí tí ó fi wàjà. Ohun tó feléyìí ò ju pé ọmọdé ìjọba ìlú Ìbàdàn lọ. Àwọn àgbàlagbà tí wọ́n ti nírìírí, àwọn àgbà tójú wọn ti róríṣiríṣi, àwọn àgbà tí wọ́n ti dipò pàtàkì mú láyé, tí wọ́n sì ti mètò ìlú, àwọn ni wọ́n ń padà wá jolúbàdàn, kì í ṣoyè ọmọdé kankan. Yàtọ̀ sí pé Olúbàdàn tuntun yìí jọ́mọ̀wé tó sì ṣiṣẹ́ olùkọ́ni, ó ti ṣòwò, ó sì ti dálé iṣẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ló ti ṣòṣèlú débi tó fi di sẹ́nétọ̀, ọ̀gá àwọn aṣòfin. Ọmọ tá a wá bí nílé ọgbọ́n tó wá dàgbà ńlé mọ̀. Ọgbọ́n ni ò wá ní gbọ́n ni àbímọ̀ ni ò ní mọ̀. Ọdún yìí lolúbàdàn yóò dẹni 100 ọdún. Ìrírí wo ló wá kù tí bàbá náà ò tí ì rí lẹ́ni tó ti rìnrìn àjò káàkiri? Ìdí èyí léèyàn kì í ṣe é gbọ́ kátikàti lẹ́nu Olúbàdàn kan tí ó sì sẹ́ni tí ó sọ pé òun r'Olúbàdàn ilẹ̀ Ìbàdàn níbi tí ò dáa tàbí níbi tí ò ti bọ́ sí i láti rodidi ọba. Ètò náà dà o. Ètò ìjọba Ìbàdàn kì í ṣe ohun téèyàn fọwọ́ tì sígbó. Ohun tó sì máa ń jẹ́ kásìkò Olúbàdàn tùlù lára nìyí. Ọba Mohood Ọlálékan Ìṣọ̀lá Balógun tó jẹ yìí náà, ìgbà rẹ̀ ó tu gbogbo Ìbàdàn lára o. Àsìkò ẹ̀ náà ó dára fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà tí ó dáa fúnlẹ̀ Yorùbá yíkáyíká. Eku ó ké bí eku, ẹyẹ ó ké bí ẹyẹ. Olúbàdàn fún rẹ̀ ó sì pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá rẹ̀ kọrin kése. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.